ọdún tún ti kọdún o. Mùtíá ọmọ nìyí Olúwọlé máa dá gọjọgọjọ arẹwà obìnrin. Ìbàdí aládọ́gbàdé lẹ́ẹ̀mọ́ kù síbi kan. Adún máa dán bàrà bíi góòlù. Obìnrin wàwà wọ́wọ́. Akọni obìnrin akíkanjú obìnrin. Ọmọ wọn lọ́sọ̀ọ̀sà. Màmá ìfẹ́ Olúwa màmá Isaac. Owó màmá Rachel ni wọ́n pè ní láwaláwa o. Ìgbádùn ọdún kan ni. Ìwòye àmọ́dún kò lé nítòwó. Nítọmọ níta ikú tí ṣe baálẹ̀ òwòrọ̀. Gbogbo ń tẹ́ dáwọlé ayọ̀rísí rere ni. Aláṣẹ àtolùdarí iléeṣẹ́ Delight Exclusive Fashion. Amúnidára dára fún gbogbo wa láṣẹ Elédùmarè ọba. Ìmọ́lẹ̀ tó dé sínú ayé rẹ̀ kò ní dókùnkùn. Ọmọ olùjà mímọ́ jọ Ọlọ́run ọ̀sọ́fọ̀ nípadà lẹ́yìn rẹ̀ láṣẹ Elédùmarè ọba onítẹ̀ onítì. Ayé rẹ̀ ò ní polúkúrú mùsù gbogbo tó bá ti dáwọ́lé á máa yọrí sí rere ni. Delight máa ń gbọ́ òkè làmí kẹrin òkè làmí kẹfọ́n òkè làmí jọmọ rí òde òkè ló máa lọ níwálẹ̀ torí pé òkè lẹ́yẹ ń fohùn òkè ló máa lọ ní gbogbo ojú ayé rẹ̀ òní já wálẹ̀. Ó yá jẹ́ kí wọ́n mọ̀ relé bàbá tó bí ọlọ́mọ. Delight máa ń ga o. Ọmọ òyìnbó kèpélé jàgbé kó. Ọmọ Ososa ọmọ Ìjẹ̀bú ọmọ olówó joyè méjì pọ̀. Ọmọ ọdún mọ́dé ọmọ ọdún mọ́ṣú pẹ̀dì yẹ̀jẹ̀. Lẹ́ ọmọ níhun tó yìnbó ni o. Ọmọ alágẹmọ mẹ́rìndínlógún ọmọ alágẹmọ òfin wọ̀yọ̀wọ̀yọ̀. Ọmọ arígbálábù wọn ọmọ fọwọ́ bí ẹni fọyàn gan. Wọ́n ní kékeré Ìjẹ̀bú wọn pówó ni. Àgbà Ìjẹ̀bú wọn pówó ni. Dúdú Ìjẹ̀bú owó ni. Ọmọ níhun tó yìnbó ni. Ọmọ náwó dọ́là kébó tó dé bó dé tán ló wọ́n ń pọ̀ jọjọ. Orí mi jẹ́ kí n là bí onílé yìí o. Ọmọ bó ti wù ní lákòókò ṣe màlẹ́ ni nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ọmọ ìmàlẹ̀ àfẹ́ lè jà Ìjẹ̀bú ọmọ èrè ní ìwọ ọmọ bá jàgbàlúrà. Ọmọ olówó ṣẹ̀báyọ̀ ọmọ olówó kùkù sí kó tó dòwó ẹrú kó tó dòwó ọmọ. Ọmọ kásọ̀ sílẹ̀ kẹrù ọ̀bọ̀ lọ́sẹ̀ ni wọ́n ń kó kí ilé àwọn bàbá rẹ̀. Ìjẹ̀bú mo lówó nílé ó pè tiẹ̀ nílé wọn lọ́nà ní pé tiẹ̀ lọ́nà. Ohun Ìjẹ̀bú ló pọ̀dún rẹ̀ lójúde ọba. Ọmọ aládìyẹ òkòkò màgàtí fẹ̀yẹ̀ gé bí àwọn kẹ̀kí. Ọmọ rẹ̀ yẹ kẹrù kòkó lóko ṣẹ́ ẹ̀yẹ fò lọ. Ìjẹ̀bú ọmọ ní sùn mẹ́fà èjì jíjẹ jẹ̀jẹ̀ èjì tó kù wọn fi kò sá tó lẹ́yìn. Ọmọ akẹ́lúgbó kẹrù bẹni tí ń bẹ lọ́nà. Ọmọ akẹ́lọ́nà kẹrù bàrà lẹ́ni wọ́n kó kí ilé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Ọmọ akẹ́nílé kẹrù bàrà òkú. Ọmọ onígbó máa dé ọmọ onígbó máa wọ ọmọ onígbó kan àjòjì gbúdọ̀ wọ. Àjòjì tó bá wọ gbòòrò ní dẹ̀ni ẹ̀bọ̀ra nínú ilé àwọn bàbá ẹ̀yìn àṣeyí. Sàmọ́dún o ìgbà ọdún kan ni. Delight Exclusive Fashion orí ẹ̀ ò ní burú láti Elédùmarè ọba. Happy birthday to you o. Ọmọ Elédùmarè lèmi jẹ́jẹ́ fún ní ọmọ lọ́wọ́ ṣàgbáyé o.